Anyway.
Aïe la la, on est pour aller.
pata ninu committee wa chairman gbogbo jojojo pata pata o ma de kun aye o iwa o ni mo pale mo akuro ma de kun aye Oh, yeah, oh,
Gbogbo àwọn ẹ̀gbọ́n wa ní agbolé wa, a kò ní ṣe wọ́n.
ilu egbe oni dalu odun ta nse yi papa emi ti mo soro yi odun wo ni jase mo fun mi gbogbo awon ipakota awon ira wa yo ni o eyi ta ba se edin ile yin layo ile egbe oni dalu o kuda ki akeja family lo ni ilu egbe Oya oni segun ko ta mora o eni o ku o